bílù bá ń tòrò bí bá ń rọ́jú ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà rárá ni àwọn ọmọ àlè tí ń bẹ nínú sí alálùfáà wọ́n ti ń gbájú wọ́n ti fẹ́ parúkọ òun dàsá ìdá ṣebí lọ́jọ́ òun àná kákọ́mọ ní kéwú kákọ́mọ lẹ́sìn àti ìwà lámà níṣẹ́ àwọn baba ńlá wa ajágbe mẹ́káfìrí lórúkọ tí wọ́n fún wọn wọn àkójú ẹlẹ́bọ láláì ní bẹ̀rù ẹni tá a jogún lọ́wọ́ àwọn tàná kúkú hàn sí kó wá kó tó di wípé àwọn ọmọ àlè yìí dé tí wọ́n fẹ́ sọ gbogbo rẹ̀ dáládẹ́mọ̀dì ó jàre àlùfáà tí ń mutí ẹbí wípé ta ló fi jọ èyí tí ń gún mùsù láàyè ẹni lọ́wọ́ ta ló ti jogún ẹ̀ kó wá sọ àlùfáà tí ń polówó oògùn fáráyé ẹgbọ́sọmọlẹ́yìn Muhammad ni tàwíìdì ọ̀hún dà tó wá yanjú ṣebí ń ta wáyé wá ṣe kúkú ní ìbàdà bí wọ́n bá fún wọn ní fèrè lójú àgbo wọn a máa wí kótó rándan ọ̀rọ̀ tí ó ṣàǹfààní fáráyé kàkà kí wọ́n dá wọn lẹ́kùn ìwà àbàjẹ́ pásùpásù ni wọ́n tó ná fún wọn ayé kò tọ́ ọmọ ádámọ̀ fẹ́ràn ẹ̀tàn púpọ̀ àwa ò ní tàn yín o torí ń ta àkọ́kọ́ ní ká tan ni ṣùgbọ́n bí naninani bá ń nani níwájú gbanigbani tí gbanigbani bá kọ̀ tí ò lè gbani lọ́wọ́ naninani ó ti yé kó wá wípé gbanigbani ló ní kí naninani ó nani pa àáfàá ṣe ní góòlọ́ọ̀dù nínú ilé ẹ jẹ́ ká rántí ọjọ́ àlìkìyàmà wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yudhlamun ẹ̀dá ní sì í pín adániwáyé ò ní ṣàbùsí ẹnìkan a kì í gbàlùbọ́sà kó wẹ̀ fọ́ láyé ohun abáṣe màlágbà àwọn àfá èké wọ́n ti kúnlé ayé jọjọ kò fẹ́ jẹ́ ká mọ olóòótọ́ mọ́ afirọ́gbáyé afirọ́gbayì atúnrọ́ tàbí èlùbọ́ a ní ntólógùn òní nílé nínú iṣẹ́ láabi ẹ fẹ́ bàlújẹ́ mọ́ wa lórí olúwa ọba ò ní gbà ká kọ́mọ ní kéwú ká fi mímọ̀ dá àyàn sí ká tún fẹ̀sìn dánilọ́lá níṣẹ́ tá a mọ̀ màlúù lọ́rin ibo ni wọ́n ti bí àwọn ọmọ àlè yìí ná ta lẹni tó nù wọ́n ní máa ṣètánì ṣebí bá a bá fẹ́ kì lọ́rin wọn ní ìlú tóbi tó báyìí wọn ò léegun ẹ̀sìn léegun wọn ẹ̀yin lọ́ọ́ máa jí fi kálámù dámọ́lẹ́kùn àríṣe káńdákándá bàbá yín lọ́ọ́ máa jí fi kéwú ṣe ni lóore ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà ni èmi wá lóde tẹ́ ẹ fẹ́ máa kó ìmí ẹ̀sìn sílé ẹran Ìlọrin ò ní bàjẹ́ láéláé ìlú yìí ò ní túká gbogbo ẹni tí ń polówó tí tún ń sojú Ìlọrin ní gbogbo orílẹ̀-èdè àgbáyé lágbára Ọlọ́run ọba ẹ̀ ní ṣòfò dànù ìlú ẹnì kọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́.